ó yá Alámọ Akéwì. Alámọ kẹ́wọ́ tún dé o ẹgbẹ́ mọ̀ wò lẹ̀ wọ́n rárá. Káàbọ̀. A ò nílò láti wẹjú ká tó dáfì mọ́ láàrin ọjà. Bá a bá ti gbọ́ mi bẹ́ẹ̀ bá ti mọ̀ pé mi náà ni. Ọpẹ́ ìlàkọ̀rí tí wọ́n mú wá o. Gbogbo ẹni tí à ń ṣoore fún àtẹni tí ń ṣoore fún nìyẹn mọ̀ fọkàn bá mi lọ. Bá a bá ṣe ní lóore ọpẹ́ ìlàdá o. Àìdúpẹ́ òre bí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ọmọ pé yìnyínyìnyín kẹ́ni ó lè ṣòmíràn bébé ni Yorùbá ń wí. Ọpẹ́ ńlá gbẹ́dá lọ́jọ́ sí tó fi gbẹ̀bùn ìdárò. Ẹ̀mí mọ̀rẹ́ làlùkò fihàn tó fi dádé nílùú Ìkòsùn. Lékèlékè òyà bàrà mọ́ òre jẹ́ ńlẹ̀ fún òṣèdágbére fúnra rẹ̀ láyé ń bí. Ìrúbọ ọpẹ́ ni Sólómọ́nì ọba ṣe tólúwa ọba fi kọjú sí iṣẹ́ lóore. Ohunkóhun tẹ́ni bá ṣe láyé ní rere, oore ọ̀fẹ́ ló jẹ́ kì í ṣàgbára tàbí ọgbọ́n rárá o. Bó ti wọ̀ lọ́rùn mẹ́bí ní ìpínlẹ̀ kan ni. Ìwé mímọ́ wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé, àwọn tí ń kọ́ ọ̀hún ṣe lásán ni. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, mẹ́bọ̀wò olùṣọ́ ìní dárùn mójú. Bẹ́ẹ̀ni bá jí tó bára rẹ̀ láyé ń ṣe ló yẹ kó ṣọpẹ́ fẹ́dá ní wáyé o. Mélòó mélòó ẹni tó sùn tí kò jí mọ́. Ẹ̀ṣẹ̀ wọn kọ́ ló pọ̀ jù sí wa lọ. Gbogbo ẹni tí ń bẹ láyé kọ́ ní ń bẹ láàyè tó wù yìí ẹ jẹ́ àmọ̀ yìí dájú o. Ìwọ tó sì ń bẹ láàyè tó dára ń ṣe ni kó jẹ́ káyé ọpẹ́ ó yọ. Bọ́dún bá bá ní láyé ń ṣe làṣọ ọpẹ́ o. Bórí ẹni bá kádùn, mo ní bórí ẹni bá kádùn, ẹ jẹ́ á mọ̀ dúpẹ́. Àbọ̀ ọmọ pé ogunlọ́gọ̀ aṣoṣù jẹ nínú ti dilẹ̀ lẹ́yìn wọn. Bẹ́ẹ̀nìyàn bá ṣe ní lóore bá a bá dúpẹ́. Èyí á wúwo lórí láti ṣe òmíràn sí ẹ má ṣe gbàgbé o. Mélòó mélòó wá ní tẹ́lẹ̀dá ẹni tí ṣe gbogbo fún ni nígbà gbogbo àti lọ́nà gbogbo. Àwọn àfòmọ́ kan ń bẹ tí kì í jẹ́ kígi ọpẹ́ ẹni dàgbà kó rúwé mọ́ gbọ́ o. Ìráhùnjọ́ kan gbòógì nínú wọn. Kẹ́ni má fi gbà kan ronú nípa àwọn rere tó rí. Kó ṣe pé àwọn èyí tí kò rí ni yóò máa kà kí jẹ́ kẹ́ni ó lè dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn á wípé kò sóhun tó yọrí nínú ohun gbogbo tó ń dáwọ́lé o. Tilẹ̀ dúpẹ́ pé ọ̀rẹ́ mi dáwọ́lé wọn. Àbọ̀ ọmọ pé ọ̀pọ̀ ẹni ló ṣe pé kòríta àṣeyọrí wọn lálùmùtù sí mú wọn lọ. Kòró tó wọlé láìrò tẹ́lẹ̀ ní kò já kókùn òwò rẹ̀ ó gbèrú. Ìní wọ́n tẹnu mọ́ o. Rántí pé iṣẹ́ àwọn kan tẹ̀síwájú tó ṣe wípé òré olórí ní bá wọn mójútó káìsàn ti sé wọn mọ́lé. Àfarawé ẹni tó ga jù ní lọ kì í jẹ́ kẹ́ni ó lẹ́nu ọpẹ́ mọ́ ṣe gbàgbé o. Àmọ́ bó o bá rò tẹni tí ń bẹ níwájú, gbìyànjú kó o rò tàwọn tí ń bẹ lẹ́yìn tí fọlá àti rẹ̀ tọrọ kó o lẹ́nu ọpẹ́. Kò sóhun tá a lè fi dípò ọpẹ́ o. Ẹ jẹ́ àkọ́lá sí mọ́ dúpẹ́ nínú ohun gbogbo. Ká lè kún ó lè bá rere tí a ti rí. Alámọ kẹ́wọ́ dánú dóná o. Mo dánú dóná mo fẹ́ padà lé àwọn bàbá mi. Mọ́ ọmọ mi, mẹ́mọ́ gbòwò ẹnu mi. Títí láyọ̀ yìí ni mò ń jẹ́ ó bá mi gbòye ní bàbá tó bí mi lọ́wọ́. Ọmọ onílé ọlá ni mí, èmi náà ń lọ máa